Àdèyí ọlọ́dún kẹ́gbẹ́ra nílẹ̀ òdìdẹ wọ́n bá mi kí àfúnlẹ́yìnjú arẹwà lóbìnrin àdúdú máradán ní sọjọ́bí lóní òkú ọdún. wọ́n pè é lórúkọ tí ń jẹ́ o Fọlákẹ́ Odúsànyà o aya àgbẹ̀ Odúsànyà gbéra nílẹ̀ òdìdẹ òkú ọdún òkú yèdùn mọ́ pọ́dún ayọ̀ ló mọ̀ ń bá wọn ṣe. ó ti sọdún èyí náà wá tẹ̀tẹ̀ mí ìsìtòwó tọmọ ta tètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ wàá dàgbà nílé ayé o. mo ní òní dàgbàyà Fọlákẹ́ o kùyẹ́kùyẹ́ ládìyẹ jẹ́ wàá dàgbà wàá dàrúgbó ó mọ̀mọ́ nífọ̀dún èyí sáàsẹ̀ mọ́. mọ̀mọ́ tóbi mọ̀mọ́ tọ̀mí dé o kò sí bá ọ bá ti pẹ́ nílé ayé tó. Fọlákẹ́ ayé Odúsànyà mọ̀ gbóhùn ẹnu mi ó ní mọ̀ sáré ọmọ. ẹ̀gbọ́n rẹ lọ́rọ̀ mi dé gbàgede Abubakar Àdèyí òun ló ní wọ́n mọ̀ ká kíkanjú lóbìnrin àdúdú máradán arẹwà lóbìnrin arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Fọlákẹ́ o ẹgbẹ́ ọmọ kúkú dùn wá ẹni bí ló fẹ́ kí ó wádìílé àwọn bàbá rẹ̀. mo lọ́dẹ bẹ́ẹ̀ òkúta ọmọ ẹgbẹ́ ọlọ́kì ẹgbẹ́ mọ̀ yúnmùyúnmù lọ́rọ̀ nkẹ́ omerin jogún ọ̀la. wọ́n ní sáwé gúngún lóbìnrin lè ṣe àwọn gẹ̀ẹ́lẹ́dẹ́ lóbìnrin lè wò. Fọlákẹ́ bóbìnrin bá fojú kòrò nílé bàbá rẹ̀ ọ̀rọ̀ lágbẹ́ lọ. ẹ̀yin lọ́mọ sílẹ̀kùn palẹ̀kùndé bó ṣe lébòsó òde ọmọ akitikata ọ̀bọ̀nbọ̀n ihò ogun. ogun lọ́gbẹ́lẹ́ bàbá yín dábí olúmọ ẹgbẹ́ tí mo sẹ́yìn ọ̀rọ̀ kí n tó ṣẹ̀ṣẹ̀ kún mọ́lú. ó wádìí ilé àwọn ọmọ mọ́tò bí ọlọ́mọ ó dìlú Ìbàdàn nílé Ìyálóde. Ìbàdàn nílé Olúyọ̀ yóò máa jẹ pín yóò máa fi kára ń fọ́rí mu. Ìbàdàn májàmájà ti kára àwọ̀jú lẹ́rú. Fọlákẹ́ mọ̀ gbòkè àwọn ọmọ mọ́tò bí ọlọ́mọ Ìbàdàn bẹ̀rẹ̀ lójú ogun. tóní tàná kálukú lójọ yẹ lójú. ó wádìí ilé àwọn ọkọ rẹ̀. ó dìjẹ́bù Ìkẹ́nẹ́. ọmọ Ìkẹ́nẹ́ rẹ́kẹ̀ níbi owó gbèsò tí wọ́n ti rówó ká. Fọlákẹ́ Odúsànyà mọ̀ gbòkè àwọn ọkọ rẹ̀. ọmọ bàtà níjẹ̀bù Ìkẹ́nẹ́. ọmọ òkè bàtẹ̀lẹ́rù mọ̀ ń gbọ́dùn ẹnu mi. ọmọ rọ́jòjòyè ọmọ Akẹ̀sán baálẹ̀ ọjà. ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ ọmọ dùn mádé ọmọ dùn mọ̀sù padì ìyẹ́jẹ́. ọmọ lọ́wọ́ àná náà tán o. Fọlákẹ́ bí wọ́n ti pọ́ọ̀kì àwọn ọkọ rẹ̀ ni. ayé àgbẹ̀ Odúsànyà ó ti sọdún èyí náà wá ṣètẹ̀ mí ìsìtòwó tọmọ ta tètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ọlọ́run ò ní mú ọ ọlọ́run ò ní tẹ́ ọ. mo pé ẹ̀gbọ́n rẹ̀ Abubakar Àdèyí òun ló ní mọ̀ kí ọ dáadáa. ó ní kó gbogbo tán kó fọwọ́ pawú kó fèrè kí jóbi. aládùúkẹ́ jàǹtà lèmi jẹ́ apẹ̀sẹ̀ bí ẹni láàyè. Fọlákẹ́ o.